Psalm 32 orin Dáfídì orí 22. Ìbùkún ni fún àwọn ẹni tí a dárí àìṣedéédé wọn jì tí a bo ẹ̀ṣẹ̀ wọn mọ́lẹ̀. Ìbùkún ni fún ọkùnrin náà ẹni tí Olúwa kò ka ẹ̀ṣẹ̀ sí lọ́rùn àti nínú ẹ̀mí ẹni tí ẹ̀tàn kò sí. Nígbà tí mo dákẹ́, egungun mi di gbígbó nítorí igbe mi ní gbogbo ọjọ́. Nítorí ní ọ̀sán àti ní òru ọwọ́ rẹ wúwo sí mi lára, omi ara mi sì dàbí ọ̀dá ẹ̀rùn. Èmi jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ mi fún ọ, àti ẹ̀ṣẹ̀ mi ni èmi kò sì fi pamọ́. Èmi wí pé èmi ó jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ mi fún Olúwa, ìwọ sì dárí ẹ̀bi ẹ̀ṣẹ̀ mi jì. Nítorí èyí ni olúkúlùkù ẹni ìwà bí Ọlọ́run yóò máa gbàdúrà sí ọ nígbà tí a lè rí ọ. Nítòótọ́ nínú ìṣàn omi ńlá wọn kì yóò súnmọ́ ọ̀dọ̀ rẹ. Ìwọ ni ibi ìpamọ́ mi, ìwọ ó pa mí mọ́ kúrò nínú ìṣẹ́. Ìwọ ó fi orin ìgbàlà yí mi káàkiri. Èmi ó fi ẹsẹ̀ rẹ lé ọ̀nà, èmi ó sì kọ́ ọ ní ọ̀nà tí ìwọ ó rìn. Èmi ó máa fi ojú mi tọ́ ọ, kí ẹ̀yin kí ó má ṣe dàbí ẹṣin tàbí ìbaka tí kò ní iyè nínú, ẹnu ẹni tí a kò lè ṣe àìfi ìjánu bọ̀, kí wọn kí ó má bàa súnmọ́. Ọ̀pọ̀ ìkáàánú ni yóò wà fún ènìyàn búburú, ṣùgbọ́n ẹni tí ó gbẹ́kẹ̀lé Olúwa àánú ni yóò yí káàkiri. Kí inú yín kí ó dùn ní ti Olúwa, ẹ sì máa yọ̀, ẹ̀yin olódodo, ẹ sì máa kọrin fún ayọ̀, gbogbo ẹ̀yin tí àyà yín dúró ṣinṣin. Àmín.